ọmọ ògbóyè kọ́lá o ọmọ akógun wá kó tó ilà aládé wa wọn ò kó owó ra àdérí. Ọ̀ràngún ti pẹ́ lórí oyè ó dàjẹ́ àgbọ̀lú àjẹpẹ́ lórí ọba ló bá dá àṣìwọ̀. Ọ̀ràngún ọmọ ṣẹ́kùnṣẹ́kùn alára ni wọ́n ò bàbá húnṣọ́húnṣọ́. Ìjọ Ọ̀ràngún ti dẹ́kun ṣe níjọ́sí ni bàbá lára ti já wá aṣọ níhùn. Ọ̀ràngún ọmọ ògbóyè kọ́lá o ìlú ẹ̀rọ gbàdọ̀ wọ̀bẹ ìwọ̀fà ọgbàdọ̀ ọ̀sùn ìwọ̀fà ọ̀sùn láàárọ̀ balẹ̀balẹ̀ Àjàgúnlá lóhùn máa gbẹran àmọ́ ká gbọ́ tọ̀tọ̀ àgùntàn èrè Ọ̀ràngún àlóhùn gba àwọ́ká ọmọ wíwọ́ níran wọn ní ṣẹbọ. Ọ̀ràngún mo sọ̀rọ̀ lómi ìlólóṣù ọmọ ewúrẹ́ láti jẹ́ lẹ́sẹ̀ gbàgede àgùntàn láàmájẹ́ lẹ́sẹ̀ yàrá àkùkọ gàgàrà tó di kíkọ lálẹ́dẹ̀ lájọ́sí tèwé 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 ní wáyọ̀kọ́ ní wáyọ̀kọ́ ní wáyọ̀kọ́ ìhò onímọ̀ọ́yà àkàrà ẹ̀yin lọ́mọ gbàrà ṣe mẹ́ta gbàrà ń jọ sí ìmú ẹ̀kọ́ náà ẹ̀wọ̀n àgbà pẹ̀rìn kágbó kejì ìgbò nílé bàbá tó bá ń lọ ọmọ ni ó já rè.